tún kí yín káàbọ̀ sórí ìkànnì yìí. Mo mọ̀ pé tẹ́ ẹ bá ti rí mi, bínú mi ṣe ń dùn láti máa rí yín, bẹ́ẹ̀ náà nínú tiyín ṣe ń dùn láti máa rí mi. Torí ibi tá a ti ń fúnra wa ní adùn, iyọ̀ àtọyìn tí ń bẹ nínú àṣà Yorùbá gangan ni. Lónìí mo wá kí yín pé bóò ní lọ́dẹ̀dẹ̀ tiyín. Torí tẹ́ ẹ bá ti rí mi báyìí ti rí pé kòkòkò lára ọ̀tá mi le. Tẹ́ bá rí nǹkan mi, ẹ fi yẹn lẹ̀. Àmọ́ torí lologo mi jí, bóò ní lọ́dẹ̀dẹ̀ tiyín náà. Lónìí mo tún ti mú dé bó ṣe ń gbóná, bó ṣe ń dùn, bó ṣe ń lóyin. Kí wá ló ń jó mi lọ́wọ́ tí mo fẹ́ fi jólẹ̀ lónìí? Kàkà tí màá wá fi jólẹ̀, màá yá kúkú gbé báyìí. Lóní fẹ́lẹ́fẹ́lẹ́ tó fẹ́lẹ́ tó dẹ̀ ń gbóná, màá yá gbé fún yín, màá gbélé yín lọ́wọ́. Kí ni nǹkan tí mo gbélé yín lọ́wọ́ náà? Àmọ́ béèyàn kankan bá ṣe pàdé wa tó ní pé kí là ń ṣe ń bí, ẹ sọ fún yín pé orí ètò Ọmọ Yorùbá nimi la dé sí. Orúkọ mi sì ni Ejalonibu Abeke, ọmọ akin nílé akin, akin àríṣojú, akin àríjẹfà, gbogbo mọ̀jàkì gbogbo ní burúkú orí tí mú gbogbo ayọ̀ àti ìdùnnú àti oyin tí ń bẹ nínú àṣà Yorùbá wá fún yín. Lónìí kí mo wá ní mo mú wá fún yín, ẹ wò bá a ṣe ń kọ ìlà. Tẹ́ bá tẹjú mọ́ mi dáadáa, tẹ́ wò mí dáadáa, tẹ́ tètè wò, tẹ́ tètè gbójú, ẹ rí ìlà lójú mi. Ìlà gànbì àti ìlà màdébẹ̀ mo kọ sójú mi. Kí wá ní ìlà kíkọ? Kí ló ní í ṣe pẹ̀lú ọmọ Yorùbá? Kí ló ní í ṣe tí Ejalonibu ṣe mú wá fún wa lónìí? Màá kọ́kọ́ ṣe àlàyé ohun tí ìlà kíkọ jẹ́. Ó jẹ́ ọ̀nà tí à ń gbà fa àmì, pàápàá jùlọ sí ojú èèyàn. Bẹ́ẹ̀ ni, tá a bá dẹ̀ fẹ́ fa àmì yìí, wọ́n máa ń lo abẹ. Àwọn tí sì ń ṣiṣẹ́ ká kọlà sójú ẹni là ń pè ní olólà. Òun lè jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ tá à ń ṣoríkì ta ní olólà tí ń sákeke àbí olólà tí ń kàbàjà, àwọn tó ń ṣiṣẹ́ gangan ni. Mo ti mọ wá rí, mo dẹ̀ ti sọ fún yín gbogbo iṣẹ́ tí à ń ṣe nílẹ̀ Yorùbá, lára ẹ̀ náà wà ní iṣẹ́ tí à ń ṣe. Kí wá ní ìlà kíkọ ní í ṣe pẹ̀lú ọmọlúwàbí àbí ọmọ Yorùbá gangan? Lákọ̀ọ́kọ́, ó jẹ́ ọ̀nà kan tí a fi ń ṣe àmì ìdánimọ̀ nílẹ̀ Yorùbá. A ṣe àpèjúwe ìdílé, orírun àti kódà ilé inú ẹbí tí ẹni ti wá nílẹ̀ Yorùbá. Ìlà tẹ́ bá ti rí lójú ẹni, a mọ̀ ṣàpèjúwe bóyá ìdílé ẹni o, bóyá ìlú tó ti wá rèé o, bóyá ìpínlẹ̀ tó ti wá rèé. Ó jẹ́ nǹkan àkọ́kọ́ tí ìlà kíkọ máa ń ṣe fún ni. Ohun kejì tí ìlà kíkọ tún máa ń ṣe, ó jẹ́ ọ̀nà kan tí a fi ń gbà ṣe ẹ̀ṣọ́. Bẹ́ẹ̀ mọ̀ wípé àṣà Yorùbá ó kún rẹ́gírẹ́gí, kódà ó ń ṣẹ́ dànù, àmọ́ ó tún ní àwọn kọ́lọ́fín kọ̀ọ̀kan nínú. Lára kọ́lọ́fín wa ni pé ǹjẹ́ ẹ mọ̀ wípé ìlà tí à ń kọ wọ́n fi ń ṣe ẹ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀ṣọ́ tí àwọn olóyìnbó wá pè ní protection. Bí a bá fẹ́ ṣe ẹ̀ṣọ́ fún yàn, bóyá wọ́n fẹ́ róni lágbára ni, wọ́n lè gba ibi ìlà kíkọ róni lágbára. Bóyá ọmọ ń lọ ó ń padà ìṣẹ́jú tá a pè ní àbíkú ni, ó wà lára ohun tá a fi ń kọlà. Ní pé dúró ń bí tá a bá ti kọlà sójú rẹ̀, wàá ti rí pé o ò jọ àwọn ará ọ̀run mọ́, ìwọ ò ní lè lọ. Agbára kan náà ni wọ́n tún fi ro lágbára pé dára ayé ń bí. Lára nǹkan míì tí ìlà tún ṣe fún wa nílẹ̀ Yorùbá ni wípé ń ṣe àmì ìtọ́kasí. Àmì ìtọ́kasí tó túmọ̀ sí ni pé ǹjẹ́ mo wípé bí àwọn ẹ̀gbà ọwọ́ àti ẹ̀gbà ọrùn ṣe ń ṣe àpèjúwe olórí tó ṣe ń ṣe àpèjúwe wọn yàtọ̀ sí ìjòyè, bẹ́ẹ̀ náà ni ìlà náà tún ṣe ń ṣe àpèjúwe ìlú sí ìlú. Bí n bá wá látèkìtì, bẹ́ẹ̀ mọ̀ pé Èkìtì mo ti wá. Ìlà tẹ́ rí lójú mi, ìlà tèkìtì ni. Tẹ́ ẹ bá wo ojú ẹlòmíràn, ẹ rí pé ìlà bóyá ìlà keke ló wà lẹ́nu ẹ̀ àbí pélé ló já, ẹ ti mọ̀ pé ìlà abòmíì ni. Bẹ́ẹ̀ bá rí ọmọ Ẹ̀gbá, irú ìlà tó wà lẹ́nu tiẹ̀ náà àbí lójú tiẹ̀, á ti ṣàpèjúwe rẹ̀ wípé ọmọ Lísàbí Olúmọ gangan rèé o. Torí ìlà ń ṣe àpèjúwe orírun wa, ibi tá a ti wá, bá a ṣe jẹ́ gangan. Ẹ já wá sọ̀rọ̀ ní pẹrẹu lórí àwọn oríṣiríṣi ìlà tó wà. Nílẹ̀ Yorùbá, ìlà pé oríṣiríṣi, bóyá bí ọ̀nà 4 ni ìlà pé sí, ó pọ̀ jaburata. Tó ní gbòógì orúkọ ló jẹ́ kí n sọ pé ọ̀nà 4. Bàbá wa pín ọ̀nà 4 tá wá pín lóríṣiríṣi ọ̀nà, làwa ṣe rí pé ó tún ní àwọn àbùjá kọ̀ọ̀kan. Àmọ́ àwọn ìlà tó dídí wà dáadáa tó yẹ pé a lè ṣaláì má tọ́ka sí, àkọ́kọ́ ni pélé. Pélé jẹ́ ìlà kékeré tó yẹ pé wọ́n á kàn rọra já síbi orí ẹ̀kẹ́ èèyàn báyìí. Wọ́n á kàn rọra já bí ọ̀kan ní kékeré báyìí ni wọ́n ṣe é já.
ó jẹ́ àwọn ìlà tí a sábà máa ń kọ sójú àwọn àbíkú bí àwọn ọmọ tó bá yẹ pé ìyá ti bí wọn lẹ́lẹ́kínní ó papòdà, ìyá bí wọn lẹ́lẹ́kejì ó tún sá lọ, ìyá bí wọn lẹ́lẹ́kẹta wọ́n á sọ pé ó lè lọ mọ́ o mọ́ lọ mọ́, ara ohun tí wọ́n fi ń sọ pé mọ́ lọ mọ́ nù, yàtọ̀ sí kan sọ lórúkọ òun pé dúró jayé àbí mọ́ lọ mọ́ àbí dẹ̀yìndè wá, wọ́n á fún ní ìlà yìí pé ó ti yàtọ̀ sára ọ̀run o lè padà sáàrin wọn, dandan ni kó o dúró pẹ̀lú wa ní ayé ń bí. Ẹlẹ́ẹ̀kejì ní ìlà gọ̀m̀bọ́. Ìlà gọ̀m̀bọ́ yìí mọ́ ń tóbi díẹ̀ tó yẹ pé a rí bíi sí àbí bíi ṣí bí eléyìí báyìí tó bá kọ sójú ẹni a rí bẹ́ẹ̀ lójú ẹni, á sì mọ́ tóbi ju pélé àbí ti àwọn míì lọ. Ẹlẹ́ẹ̀kẹta ní àwọn ìlà kíkọ náà ní ìlà àbàjá. Ìlà àbàjá wọ́pọ̀ dáadáa láàrin àwọn ará Èkìtì, ará Oǹdó ni wọ́n sábà máa ń kọ ìlà àbàjá yìí dáadáa. Ó sì máa ń jẹ́ bí oríṣi mẹ́ta. Wọ́n lè kọ ọ̀kan lọ́nà mẹ́ta àbí kí wọ́n kọ ọ̀kan lọ́nà mẹ́ta ní onídùbúlẹ̀ àbí kó dúró ní olódìdí bí wọ́n ṣe sábà máa ń kọ rèé. Níbẹ̀ mo rí pé mo sọ lẹ́ẹ̀kan yẹn pé ó wọ́n ṣe àpèjúwe ìlú yàtọ̀ sí ìlú, orírun wa yàtọ̀ síra wọn. Lára àwọn ìlà tó yẹ pé àti lè fọwọ́ náà rọ̀ sẹ́yìn náà ni kéké, bẹ́ẹ̀ ni kéké. Ìlà yìí wọ́pọ̀ jù láàrin àwọn ará Ọ̀yọ́, Ìbàdàn, tẹ́ bá ti rí ẹ ti mọ̀, bẹ́ẹ̀ bá ti rí là Tàfà lóní ńláńlá bíi eléyìí, lóní ńláńlá lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún kejì àbí lẹ́gbẹ̀ẹ́ òsì kejì, ẹ ti mọ̀ pé Mèsì Ọ̀gánlé Olúyọ̀lé ńlọ ti wá àbí Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà ní ìlú Ọ̀yọ́ Aláàfin Ayọ̀mọ́lẹ̀, ibẹ̀ gangan ló ti wá. Torí àmì ìlà ọ̀hún ó ti ṣe àpèjúwe ìlú tí wọ́n ti wá, ó ti ṣe àpèjúwe orírun wọn, ó ti ṣe àpèjúwe ìdílé gan tí wọ́n ti wá. Àwọn ìlà míì náà tún wà tẹ́yẹ́ pé a fi bẹ́ẹ̀ fún wọn lórúkọ bí ìlà Ẹ̀gbá. Ìlà Ẹ̀gbá náà wà tẹ́yẹ́ pé ó ń dúró bí ọ̀kan lọ́nà márùn-ún àbí ọ̀nà mẹ́fà ni wọ́n fi ń kọ sí ojú tiwọn. Àwọn ìlà míì tún wà tá a tún lè pè ní ìlà Ọ̀ràngún, ìlà Èkìtì, ìlà kíní kan, oríṣiríṣi ni ìlà pín sí. Kíní kan wá sọ sí mi lọ́kàn pé mo gbọ́dọ̀ sọ fún yín pé ṣé mo pé mo ní bá a bá fẹ́ ró ni lágbára tá a fẹ́ fún ni lágbára, ìlà náà là á kọ. Àwọn míì á máa béèrè lọ́kàn wọn wípé kí la wá pè ní gbẹ́rẹ́. Bí a ṣe kọlà, torí àwọn olólà náà ní sábà ṣe, bí a ṣe kọlà náà la ṣe ń sín gbẹ́rẹ́, àmọ́ ìyàtọ̀ tó wà láàrin wọn ni pé gbẹ́rẹ́ yìí ṣe nǹkan tó jẹ́ pé á farahàn gidi tẹ́ni lè rí àbí tá a tètè ṣe àpèjúwe pé èèyàn yìí kọ nǹkan kan sára àbí ó ti lé olólàdé. Ó yàtọ̀ torí ìrónilágbára ni a sì kì í fi gbogbo ìgbà sín gbẹ́rẹ́ sí ojú níbi tí a ti tètè tàn sí ojú àwọn èèyàn láti rí. Tá a bá fẹ́ sín gbẹ́rẹ́ ó wọ́pọ̀ bí kan sín sí ọwọ́ àbí ibi ẹsẹ̀, gèrègé ẹsẹ̀ àbí àárín orí àbí bèbè, ibi wéèsì, ibẹ̀ la sábà máa ń sín gbẹ́rẹ́ sí. Ohun tá a dẹ̀ fi ń tu ojú tiẹ̀ ó yàtọ̀ sí ohun tá a fi ń tu ojú ìlà kíkọ gangan. Ẹ jẹ́ wá sọ̀rọ̀ nípa ohun tá a fi ń tu ojú ìlà kíkọ gangan kó lè jìnnà, kó lè mú àmì tó yẹ kó mú jáde, tó yẹ kó mú gbogbo nǹkan jáde. Ohun tá a fi ń tu ojú ìlà kíkọ ó pín sí bí ọ̀nà mẹ́ta, ó tó bí ọ̀nà mẹ́ta. A lè lo èédú tí wọ́n ti kù, tí wọ́n ti lọ̀ dáadáa. Àwọn míì náà tún wà tó yẹ pé wọ́n lè lo aró, kódà wọ́n lè lo ata. Àwọn míì á mọ̀ lo bí òróró àbí bí epo àbí àdín tí wọ́n ń pe gbogbo ẹ̀ ní oil. Àwọn míì náà dẹ̀ tún wà tẹ́yìn pé àgbo, ṣẹlẹ̀ rú àgbo ni wọ́n á lò láti fi tu ojú ìlà ọ̀hún. Òun ni wọ́n sábà máa ń fi tu ojú ìlà ọ̀hún kó lè ṣiṣẹ́ tó bá yẹ kó ṣe, bóyá kó lè mú àmì ìdánimọ̀ ọ̀hún kó lè mú wá ni o àbí kó lè ṣiṣẹ́ ìrónilágbára tí wọ́n fẹ́ fi ṣe. Ṣẹ́rí ìlà kíkọ ó ti ń dohun tá a fi sẹ́yìn ní àṣà wa àbí ní ayé tó ti ń dòbìrìpò lọ yìí. Àwọn míì á sọ nítorí pé kò bá ti ayé òde òní mu. Àwọn míì á sọ pé torí pé ó ń jẹ́ kéèyàn rí bí nǹkan míì àbí ó tètè ń ṣàpèjúwe wọn. Gbogbo kinní ọ̀hún kò yẹ kó rí bẹ́ẹ̀ torí àṣà wa dára, ó dẹ̀ dáadáa gidi tó dẹ̀ ká fi ọwọ́ gidi mú nílẹ̀ wa. Mo wá rọ gbogbo wa
torí ẹ mọ̀ yín pé ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ tí mo ṣe ń mú gbogbo adùn àti iyọ̀ iná wá kí gbogbo wa lè tẹ́wọ́ gba àṣà Yorùbá dáadáa ni ká lè mọ̀ wípé ohun tó tọ́ àti ohun tó yẹ fún wa ni láti gbà á ká gbà á mọ́ra bẹ́ẹ̀ mọ̀ wípé ẹni tí ò bá ti ka àṣà ti ẹ̀kún irú wọn ló tètè lè kó lẹ́rù irú wọn gan la lè tẹ̀ mọ́lẹ̀ tá a lè fi ọwọ́ rẹ̀ mọ́lẹ̀ àmọ́ ẹ mọ̀ jẹ́ kí tiwọ́ rí bẹ́ẹ̀ ohun mo ṣe ní kí ẹ pàdé mi lórí ìkànnì yìí ní gbogbo ọjọ́ kí ẹ lè mọ gbọ́ kí ẹ sì lè mọ rí mi wò torí èmi náà inú mi á máa dùn láti rí yín ní gbogbo ọjọ́ ká tún lè mọ kọ́ra wa bá a ṣe lè jẹ́ ọmọ Yorùbá tó lè fọwọ́ tákà dáadáa. Ejalonibu Abeke lórúkọ tèmi o kẹ́ mọ́ fòjòpòjò kẹ́ mọ́ fòjòpòjò mi ọkàn tó ṣeré mi lámọ́ mi gbótá sí mọ́ ṣọ̀dọ̀ ní gbogbo ìgbà kí Elédùmarè má wá káàtúrí gbogbo wa màá tún mú mi wá fún yín láìpẹ́ láì jìnnà.